téèyàn bá ń béèrè kí ni sí Ádámù fi ṣẹ́kù àníyàn bàbá dá sáwọn aṣíwájú kí bàbá tó sọ ọ́ di tíra kò sí wàásù kan tí ó lọ àfa àbígbọ́ rẹ̀ àfa ọmọ àkókòrò kòbé kàràtú àfa àbàdéńdé àfa alábìdú yóò máa pariwo wọn ní kíkan ọ́sà fẹ́ fi hàn wá pé ní tó ń gbé dání yẹn mọ́ rí tuntun o àwọn kan ti síwájú àwọn ibi iṣẹ́ yìí ó pariwo wọn títí wọ́n wá bájọ pé ọ̀rọ̀ ẹnu yìí lè lọ wọ́n wá sọ́dọ̀ àkọọ́lẹ̀ yàmá àtẹ̀bálẹ̀ wọ́n wá sí gbogbo ẹjọ́ ní tọ́bákà bí wọ́n ṣe dé síra wọn ní tó ń kálukú sí ni ẹni tí ò rí tó fẹ́ sọ pé ó ṣe ó sì lọ wá ọ̀rọ̀ ẹnu rẹ̀ bàbá tó sọ di tíra ó sọ ọdún orí fún wọn wọ́n tún kó ń bẹ́ẹ̀ kò ní jẹ́ lọ́rin nìkan káfà wa wọ́n bọ́ south west gbogbo àwọn àgbàlagbà nìbàdàn wọ́n pìtàn wọn àwọn àgbàlagbà níwò wọ́n pìtàn wọn àwọn àgbàlagbà lọ́ṣogbo wọ́n pìtàn wọn àwọn àgbàlagbà lákùrẹ́ gbogbo olùkọ̀ọ̀kan abẹ́òkúta wọn tọwọ́ bọ̀ wọ́n pìtàn wọn wọ́n fọlá wọn àwọn onílẹ̀ wọn ò ní ẹ kó lérí stéèjì èmi dé gbogbo ẹni tó bá sọ bẹ́ẹ̀ kò ní kú. gbogbo ẹni bá sọ bẹ́ẹ̀ irú ẹni bí ò ní kú pé káwọn àkókò lórí stéèjì èmi ti dé ẹ máa lọ. wọ́n dàbí tó gbé dání tó wò kó ju tiwọn lọ Ọlọ́run ò ní ọ tẹríba fún ọ bọ́ ọba tẹríba kò ní kú. ó ní lọ́wọ́ kábílà ní bòbòkọ́ abàkẹ́ tó sọ bá bàtà. ìṣúdá sàfẹ́ náà sàkọ́bùlà tànà tún ní wàlákì bàkàtí kábùlì fa ayájálì bùkà fàkùn tó lè fọ́tìlò lè mọ̀tàkọ́tìmí bùkà fàkùn tó lè fọ́tìlò lè mọ̀tàkọ́tìmí. ọkùnrin àwọn ẹni wájú nílẹ̀ lọ́jọ́ bàbá ọ̀sẹ́kù láti sọ fún gbogbo àwọn tọ́jà àwọn ọmọ ìyá wa pé gbogbo àwọn aṣíwájú wọ̀nyí bàbá tí wọ́n lọ ẹ sí wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́. ǹjẹ́ gbogbo àwọn bàbá tí wọ́n lọ yìí ká ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́. ẹ má rí láì fi wọn mọ́. ká má rí láì fi wọn mọ́. ibi wọn kù yẹn bá wọn bò ó. líláì kàmáàlì Ọlọ́run nìkan ló pé bó ṣe yé wọn mọ ni wọ́n ṣe ṣe. tíra mélòó wọn rí. àwa rí tíra lónìí a lè gọ́gù àwọn èyí gọ́gù ń jọ náà. ìwọ̀nba tí wọ́n bá fẹ́ kéwòn wọn kọ ni bàbá tèmi gbogbo tíra rẹ̀ ń bẹ lọ́wọ́ mi ọwọ́ ló fi kọ́ wọ́n dà tíra àwọn bá tí wọ́n bá fẹ́ ké ni àwọn míì kéwù nu ọpọ́n yẹ̀pẹ̀ làwọn àfa àwọn ti kọ́ wọn bí wọ́n bá ti ń kọ́ wọn ní mírásù nu yẹ̀pẹ̀ bàbá mi máa ṣàṣe ìmọ̀ọ́sọ Ọlọ́run foríjì wọn inú mírásù wọn nu yẹ̀pẹ̀ wọ́n ti ń kọ́ bí wọ́n ti ń kọ́ wọn mọ̀ parẹ́ síbẹ̀síbẹ̀ wọ́n fi ṣiṣẹ́ wàhálà tí wọ́n ṣe nífẹ̀ẹ́sìn ẹsẹ̀ kékeré kọjá kálí afẹ́ máa tẹ́rù wọn wò lónìí bá a ṣe gbọdọ̀ tẹ́rù wọn ò pé wọ́n kù síbi kan wọn ò da lọ́lọ́wọ́n ọba ti sọ fún wa yìí pé èyí tá a fi ni wọ́n kù síbi kan tí wọn ò da ìdẹ́rù fún ẹ̀jẹ̀ kí n kọ́ yín alladhina sabaquna bil iman. walladhina ja'u min ba'di yaquluna rabbana ighfir lana wa li ikhwanina alladhina sabaquna bil iman. rabbana ighfir lana wa li ikhwanina alladhina sabaquna bil iman wa la taj'al fi qulubina ghillan lilladhina amanu ربنا إنك رؤوف رحيم الذين جاءوا من بعدهم ẹ̀yin wọn lẹ dé ẹ̀rọ lé fún wọn ní iṣẹ́ wọn la gbà kéwù wọn la ké ìran wọn la wò láfi dà báyìí gbogbo nǹkan kálukú bá wù kó jẹ́ òòrùn àwọn kan ní gbogbo ohun tó kọ́ da lónìí ó di pòfẹ́sọ̀ ni ó di dókítọ̀ ni ó bẹ̀rẹ̀ láti ibi alifu bá tá sá òun nípìnlẹ̀ kéwù wọn la ké iná wọn la wọn náà gbogbo ẹ̀yin tẹ́ dé lẹ́yìn wọn ni. yakuluna rabbana ighfir lana wa li ikhwanina allazina sabaquna bil iman. èyí tó jẹ́ àkẹ́sọ tọ́jà kẹ́ ẹ máa wíjà ìlànà Ọlọ́run foríjì wá o. wàlí ìhànínà lẹ́sìn sábàkúnà bí. ọ̀rọ̀ àpọ́nlé tó ga àpọ́nlé tó ga
ọlọ́run bí wọ́n ṣe bọ́jọ́ wọ́n ṣe jì tóun náà pẹ̀lú àwọn tá a dé kọ́lísì ló pè wá. Allahu akbar. wọ́ọ̀lì ìwà اغفر لنا ولإخواننا. nítorí pé iṣẹ́ wọn la gbé dání. kọ́lísì ló pè wá o kò sọ pé ọlọ́run fẹ́rí gbà pẹ̀lú àwọn bàbá tí wọ́n ti lọ rárá ọlọ́run ní tó dáa kẹrin pé fẹ́rí jì wá. ولإخواننا. àtàwọn ọmọ ìyá wa tí wọ́n ti lọ dákun tani àti tani. Allahu akbar. Jẹ́ táyé àdídání. ọmọ ìyá wa tó ti lọ sáwọn sábẹ́ yìí náà ni. Sáwọn sábẹ́ yìí náà ni. Abubakar Umaru, Usmanu, àwọn àyíma mẹ́rẹ̀ẹ̀rin Àwọn àyímà mẹ́rẹ̀ẹ̀rin. sáfì yánà fi ámbàlí sáwọn àwọn náà là ń sọ̀rọ̀ wọn. Sáwọn náà là ń sọ̀rọ̀ wọn. àbáwọn tá àbáwọn Sheikh Adam Àbáwọn ṣe Adam. àbáwọn Sheikh Kamal Àbí Sheikh Kamal. àbáwọn babalagbaji Àbáwọn babalagbaji. àwọn àgbàlagbà ńláńlá Àbáwọn àgbàlagbà ńláńlá. nílọrin wọn pọ̀ Ọlọ́run fún àwọn mẹ́ta àwọn yọrí iṣẹ́ wọn ni. bàbá ní bàbá Kamali bàbá Sheikh Adam bàbá alágbàjá wọn kúnlẹ̀ kan ni tí báwọn kan ni wọn kọ́ àwọn. Wọ́n kúnlẹ̀ kan ni àwọn kan ni wọ́n kọ́ bàbá ní wọn. bàbá Kamali tájúlẹ̀ àdábìlẹ̀ àfàgbà bàbá ní Sheikh Adam àfẹ́sìn àfàgbà bàbá ní bàbá alágbàjì tájúmọ́mí àfàgbà wọn bẹ́ẹ̀ àwọn ọmọ yìí àzọrùn bẹ́ẹ̀ àwọn alábìdún bẹ́ẹ̀ àwọn aláya bẹ́ẹ̀ àwọn àgbàdo máa bẹ́ẹ̀ wọ́n pọ̀ Ọlọ́run fún àwọn eléyìí yọ ọdún iṣẹ́ wọn ni sáwọn òun láàmú wí àwọn náà ní ìwà àwọn náà lọ́mọ ìyá wa Ọlọ́run pọ́n wa lé ní ọpọ́n wa lé ọkàn Ọlọ́run pọ́n wa lé ní ó sún wa mọ́ wọn. ó sún wọ́n ṣeun Ọlọ́run pọ́n wa lé wá sún wa mọ́ wọn bí ẹni pé àṣedéédéé wọn torí pé tí wọ́n ń ṣe òun náà lágbé dání ìmọ̀ wọn la sì ké dàgbà ìran wọn la wò dàgbà Ọlọ́run tó dá kẹ́ wí fún wọn. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان. àwọn tí wọ́n ṣáájú wa pẹ̀lú ìgbàgbọ́ wọ́n ṣáájú wa wọ́n ṣe ìyà jẹ wọ́n àfa olórí tó lọ wá sí tí wọ́n fún mọ́tò wọ́n ń fà wá mọ́tò lónìí wọ́n ń lé àwọn lókòókò wá sí ni. Àwọn tá a wí yìí wọ́n lẹ̀ wọ́n lẹ́kọ̀ọ́ kó ń wá sí ni. lẹ́wọ̀n wọn lọlé wọ́n làwọn ìgbà kóra rẹ̀ dà sọ́hún. Kóra rẹ̀ dà sọ́hún máa lọlé. mo rí kankan bẹ́ẹ̀. Mo rí kankan gbogbo bẹ́ẹ̀. ìléròbìnú wọn dọ̀dọ̀ yẹn wọ́n máa fún wọn tó lè wọ ọmọ yìí tí ó sàn àfọ olóhùn owó pẹ̀lú ògbó Ọlọ́run yọba kan ṣáàdùá bọ́bá wò tó bá sàn tó àfihàn ọkọ máa jẹ́ ìyàwó rẹ̀ kó òróbì gidi fẹ́. Mo róbìnrin gidi fẹ́. سبقونا بالإيمان. Ọlọ́run wọn ṣáájú yìí pẹ̀lú gbàgbọ́. ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا. kọ̀tọ́ ẹ̀dí ọkàn àbùkù ọ̀gbọ́dọ̀ wá sí wọn àgbọ́dọ̀ ní nǹkan kan kùdẹ̀kùdẹ̀ kan sínú ọkàn wa pẹ̀lú wọn. ربنا إنك رؤوف èyí wọn là á ti adákùn رحيم. gbọ́yé lọ́jà wọn sẹ́kù mo fi sọ pọ́lọ́ ń ṣe bàbá kù bọ́ tẹlifíṣàn pẹ́kẹ́ ní sí ilé Lagos State yìí àwọn àfáà pọ̀ tí wọ́n ti wá sí àmọ́ lọ ní kí wọ́n máa gbóhùn tiẹ̀. Ọlọ́run kọ́ máa gbọ́hùn ti ṣe Adam. Bá a bá a ṣe pọ̀ tó. bó dé sọ̀rọ̀ sí Adam náà wọ́n máa gbóhùn ẹ̀ ń bẹ́ẹ̀. bó dọ́dọ̀ bàbá Ramadan sí Adam yìí náà ni ọ̀dọ̀ Gàmáwí sí Adam náà ni ọ̀dọ̀ àfáà ńlá sí Adam yìí náà ni ọ̀dọ̀ nkí ìpá sí Adam náà ni bó dọ́dọ̀ àfáà wa múrandẹ̀lẹ́hà dọ́kítọ́r sí Adam náà lọ́gbọ̀n bẹ́ẹ̀. bó dọ́dọ̀ bàbá sẹ́wọ̀n Suban sí Adam náà lọ́gbọ̀n bẹ́ẹ̀ wọ́n tún á pọ̀rọ̀ kán ni. Gbogbo tí wọ́n kà yí àtàwọn tó tún kù sí Adam náà lọ́ọ́ máa gbọ́ lọ ń bẹ́ẹ̀. àwọn aláàzán bàbá wọnà mẹ́mbẹ́ àwọn orílẹ̀ mẹ́mbẹ́ sí Adam náà ni bẹ́ẹ̀ náà sí bàbá kàmẹ́ náà bọ́ dọ́dọ̀ bàbá wọn yẹn gíta lọ́gbọ̀ọ́ ayé nù dídọ́ ta lọ́gbọ̀ọ́. اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. èyí táwọn gbọ́yé nu fáwọn ẹni wájú. Èyí táwọn gbọ́yé fáwọn ẹni wájú nù ni. bí wọ́n ṣe nímọ̀ tó. Bí wọ́n ṣe nímọ̀ tó. kódà àwọn ò tún wọn ṣe pé bí wọ́n kù sí ni. Kódà àwọn ò tún wọn ṣe pé bí wọ́n kù sí nìyí. bí wọ́n kù sí ni bàbá ọ̀fàṣẹ́ àfa kan hàn tí ì lọ́dọ̀ Bàbá ṣe Adam fàṣẹ àbá kan àti wọn ìlú Ọlọ́run. Ọlọ́run. yọ́n pariwo fáwọn ọmọ akéwù ni bẹ́ẹ̀ bá bá wọn ẹ̀sìn wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Wọ́n tún máa pa fáwọn máa kéwú bẹ́ẹ̀ bá bá wọn ẹsẹ̀ wọn ẹ má sọ pé pẹ̀lẹ́pẹ̀lẹ́. ẹ máa náwó ẹ máa sọ́ọ́rí fún wọn máa nǹkan míì tẹ́ mà. Ẹ má sọ pé ẹ máa sọ ẹ́fù ẹ máa náwó wọn máa kàn mí tẹ́ mà. Ọlọ́run ti rẹ̀ wọ́n náà kún wọn. agbára àyàn sẹ́kù Ọlọ́run ní sẹ́yìn kù. Agbára àyàn ṣẹ́kù Ọlọ́run ní sẹ́yìn kù. ìyẹn la fi lọbẹ̀ yí pé nítorí mu wa lọ síbẹ̀ wọn ni pé bọ́lọ̀ ń bá ṣe pín nǹkan nínú ìmánì gbà á